káàsán sir. Yes sir, ẹ káàsán daddy. Kemi Kemo. Daddy. Báwo ni? Pẹ̀lẹ́ my dear. Yes sir, yes sir. Kemi Kemo. Ọmọ màmá ẹ̀. Tí ẹ̀jọ̀ náà my dear. Yorùbá bó ní tiẹ̀. Ìjẹ̀bú ni sir. Ìjẹ̀bú ni ẹ́. Yes sir, bẹ́ẹ̀ sir. Ọlọ́run á wò ẹ́. Àmín. Ṣó o sáà yahun? Orí wọn ròyìn yín, wọ́n lè yahun gan. Ẹlẹ́wọ̀n ẹ̀dá. Jọ. Tó dẹ̀gbédè báyìí. Díẹ̀. Wàá lè ka Báíbù lédè Ìjẹ̀bú. Tí n bá gbé jáde fún ẹ. Ìyẹn máa lágbára díẹ̀ o. Ó mọ̀ ká. Mi ò lè kà. Ẹ lè kà sir. Ó ga o. Ìyẹn ti ní lójú. Ó ti ní lójú. Pẹ̀lẹ́ my dear. Yes sir. Mi ò sọ ti gbọ́ nípa bọ̀bọ́ kan tó ń pè ní Olusegun Ladegbuwa. Olusegun Ladegbuwa. In fact, ó wà lórí Facebook, ó wà lórí YouTube, ó wà lórí Instagram, even pẹ̀lú TikTok. Èmi gan follow ẹ̀. Honestly. Mi ò rò pé Ìjẹ̀bú yẹn dá ṣáká lẹ́nu ẹ̀. Mo encourage ẹ. Mo bẹ̀rẹ̀ sí ní lọ máa follow ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ti ní lójú jolè lọ́wọ́ o. Ọjọ́ ọmọ Ìjẹ̀bú ò lè ká bẹ́ẹ̀lì lédè yìí. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olusegun Ladegbuwa.